Hallelujah. When the testimony was going on, nigbati erin lo, I could see that I could feel the power of God upon me. Mo ri owo Olorun agbara Olorun ninu aye mi. I perceive it in the spirit saying God wants to do more. Mo wa ni imolara ninu emi wi pe ti emi Olorun si so mi pe Olorun si fe se se. I was burdened. Because if I should be, even without having to preach or to pray special prayer points. Iti mi ba ti e wa ma pe awon koko adura kan se koko adura kokan tabi ke boya kin ti e wa su. I could see that ordinarily telling you to begin to do what you could not do before, more miracle will happen instantly. Olorun fe se awon ise agbara ju awon ti ko ti se tele ri pe ise iyanu loju koroju lese kese yo si ma fara won. But I don't want to do it that way. Sugbon mi o fe se ni ona ye. I kept on meditating. Mo wa bere si ni sasaro. See, wi pe what do you want to do today? Kin do ti o fe se loni? How do you want to do it? Bawo lo se fe se? I know you are so eager to meet with us. Mo mo pe wa Olorun gan po ngbe lati ba wa pade. And to meet every one of us, it depends what of our need. Ati lati ba eni kankan wa gbogbo kan pade ni ogangan isoro aye wa. Why you cannot do it? Kilo de ti o fi le se? When the testimony was about to run the deposit period, then the spirit of God ministered to me. Nigba ti agoko eri to fe wa si idanu duro emi Olorun wa ba mi soro. And what did he tell me? Kini ohun ti o so fun mi? Let's open our Bible to the gospel according to Saint John chapter 9. The gospel according to Saint John chapter 9. Eyin rere ti Johanu ori kesan. I will read verse 31. Maka ise kokan le ni 30. The gospel according to Saint John chapter 9 verse 31. Eyin rere ti Johanu ori kesan ese kokan le ni 30. Now we know that God heareth not sinners, but if any man be a worshipper of God and doeth his will, him will he heareth. Awa mo pe Olorun ki gbo ti elese sugbon bi enikan ba se olufokosin Olorun ti o ba si nse ife re ohun ni gbo ti re. Let me come up again. E je ki n toto ka si. I believe you are there. It's good you come here with your Bible. Very important. We are reading the gospel according to Saint John chapter 9 verse 31. A n ka iwe Johanu ori kesan ese kokan le ni 30. Now we know that God heareth not sinners, but if any man be a worshipper of God and doeth his will, him he heareth. Awa mo pe Olorun ki gbo ti elese sugbon bi enikan ba se olufokan si Olorun ti o ba si nse ife re ohun ni gbo ti re. Amen. Amen. I heard it distinctly. Mo gbọ kede kedere. The spirit of God ministered to me. Emi Olorun so fun mi. Say. Wi pe it's true that I promise to do great and mighty things, to do miraculous works in the life of my people, because I'm a merciful God. It is in his mercy I want to do it. But remember my words is God heareth no sinners. Olorun wi pe otito ni mo seleri lati se ohun iyanu akanse se iyanu ninu aye awon eniyan mi mo si n po npe lati se sugbon mo wa gbo kedere to wi pe Olorun ki gbo ti elese. Amen. Amen. And I really thank God for the ministry of the choir
mo si dupe lowo olorun fun ise iranse ti awon akorin. My heart really blessed them. Okan mi sure fun won. Because they do help me a lot. Tori pe o ran mi lowo lopolopo. And this is a confirmation that they are truly prophetic choir. They don't sing from their heart. Eleyi je ifedemole pe lo ti sowo je akorin alaso tele tori pe ki se lati agbon ori ni won fin ko orin won. They don't sing from their head, that is they receive from God. Ki se agbon ori ni won fin ko orin sugbon won gba latodo Olorun. And I really thank God for this. Mo si dupe lowo Olorun fun eyi. And I pray for them. Mo si gbadura fun won. That they will not miss the reward here on earth. And likewise, the world to come eternity. They will be rewarded 1,000-fold here on earth and life to come eternity in the name of Jesus. Amen. Praise the Lord. Hallelujah. I was surprised. Because I have the opportunity to ask from them, say, well, what message do you have this morning to minister to the people? No, even at all, when they are doing their rehearsal, I don't like to listen to them. Why? I just want to be to have free mind, so that it will not be, people will not assume that it is what I hear from some people that I used to minister. No, I pray, I make sure I receive from God, except at times where it's meant with their ministry that God will speak to me and say, that is what I have for them. And today, God work in a great way, in a different dimension. And I pray that we will not miss the blessing of God today in the name of Jesus. Amen. Mo ni ore ofe mo ni anfani lati pe kin lo ba won pe kini orin ti e fe ko sugbon rara mi o le si mi ki se be ba kan na pelu mi kin fe tete si igba ti won ba gbaradi fun orin won ni kiko pe lati gbo ohun ti o ko lo ma so pe boya lo ara ohun ti o sin gbo ohun ni wa lati wa fi wa waasu rara emi ki se be sugbon mo dupe lowo Olorun fun ojo ti toni tori pe Olorun rin ni ona eyi ti o koja ogbon eniyan. Pray the Lord. Hallelujah. God said, Oluwa wipe, he has separated, he has dedicated the whole month of June, that is this month, from the beginning to the last day, to do special work of miracle in the life of his people, in his mercy. And the Lord is saying, if anybody should miss this period, it will be a serious loss. And therefore, he wants me to tell you once again, saying, the only thing that will hinder your miracle is what? That deadly three-letter word called sin. Olo ipe won ti ya osu yi sort of lati se ise iyanu lati fi anu won lati ojo kini titi de ojo ti o gbeyin ninu osu yi lati se akanse ise agbara ise iyanu nla ninu aye awon omo ti re sugbon wa so pe enikeni to ba si wa padanu osu yi iru eni be a ja danu nla fun tori pe sugbon wa to so pe ohun kan soso to le dena eniyan lati ma ri iyanu igba ohun na ni ese. And I pray that this month we not miss it in the name of Jesus. Amen. Mo si gbadura pe ni osu yi o ni padanu loruko Jesu. Let's confirm it again in the Old Testament before we go into prayer session. E je ki a fi dire mule ninu majemu ti lai lai ki a to lo ninu adura. That is Proverbs chapter 15. Iwe owe orikedogun. Just few verses there. Verse 29. For confirmation, for more confirmation. The Lord is far from the wicked, but he hears the prayer of the righteous. Oluwa jina si awon eniyan buburu, sugbon o n gbadura awon olododo. Let me come up again for emphasis sake. The Lord is far from the wicked, but he hears the prayer of the righteous. Oluwa jina si awon eniyan buburu, sugbon o n gbo adura awon olododo.
Praise the Lord. Hallelujah. Anybody can testify. Anybody can only Jerry say. At least in this assembly. Nino enjoy. Say. We pray. Our God is a prayer answering God. But Lord, why do Lord send down wadura? Not only that. Kishe yini kon. It's a God that answered by fire. Why do Lord to turn fire down? Is it a lie? Shero nebi. Pardon? No. Anybody can testify to that. Even there are some people who are yet to give their life to Christ. They just come here to, maybe to spy what is going on. Or at times even to mock. See, this is their Jesus. It's a lie. and they will be surprised when miracle wrought in their life. Then they will say, ah, so this Jesus is true. Today, as you make up your mind to flee from sin as a man, as a woman, even as a youth, the Lord will surely have mercy on you today in the name of Jesus. Amen. Lord, you are shining for that. You are learning your work, Jesus. Do you know something? Which many Christians did not take serious. Hey, you see, all the Christians are coming to God. And what is it? Kissing. When you are yet to give your life to Christ, or you are just a nominal Christian, you only come to the house of God to pray. You only come for miracle. And at times, you may like to give. As you see me, I'm a generous person. Ah, mo je ni to lawo gan. Go and ask the pastor what they need. Lo bere lowo oluṣọ ti won ti won nilo. I will give them, I will issue a check. Emi a ko iwe sowe dowo fun won. What does the Bible say concerning that? Kini Bible so nipa eleyi? Let's quickly go to that passage again. E je ki a tun pada si ese ro Bible yi. Proverbs chapter 15. We will read verse 8. I will read verse 8. The sacrifice of the wicked is an abomination to the Lord, but the prayer of the upright is his delight. Ebo awon eniyan boboro irira ni loju Oluwa, sugbon adura awon aduro sinsin ni didun inu re. Amen. Amen. Let me come up again. Eja ki n tutun ka. Proverbs chapter 15 verse 8. Iwe owo ori kedogun ese kejo. The sacrifice of the wicked is an abomination to the Lord, but the prayer of the upright is his delight. Ebo awon eniyan boboru irira ni loju Oluwa, sugbon adura awon aduro sinsin ni didun inu re. Okay, because of time, let me read verse 9 along with it. The way of the wicked is an abomination unto the Lord, but he loves him that follow after righteousness. Eje kin ka ese ke so mo ona eniyan buburu irira ni loju Oluwa, sugbon o fe eni ti o nto ododo leyin. Amen. Amen. I don't know whether you understand that passage very well. Let me explain briefly. There are some people. They have been given wrong orientation. Probably by their GO or pastor or one prophet or the other. Despite that, they are yet to give their life to Christ. Despite that, they know that these people, they are wicked people, they are sinners. They are not ready to obey the word of God. They are full of extortion. I said that the Bible calls it
call them extortioners. That is, they are manipulators. They can hardly say the truth. Bíbélì pé wọ́n ní alọ́nilọ́wọ́gbà irú àwọn ènìyàn bá wọ̀nyí agbára káká lọ fi lè máa sọ òtítọ́. They commit abortion. Wọ́n ṣẹ́yún. We have fornications. Wọ́n jẹ́ alágbèrè. Adulterers. Wọ́n jẹ́ kọ̀ṣágà. And yet. Síbẹ̀. The pastor will be telling them. Olùṣọ́àgùtàn máa sọ fún wọn. Give. Ẹ fi fún ni. I shall be giving unto you. Wọ́n sì fi fún yín. The most important thing is for you to give. Ohun tó ṣe pàtàkì ni pé ṣáà máa fi fún ni. Be generous towards God. Má lawọ́ sí iṣẹ́ Ọlọ́run. God is a merciful God. Ọlọ́run jẹ́ Ọlọ́run àánú. If you can dip your hand in your pocket and give something reasonable, he is bound to bless you. You will become the greatest. Tó bá tọwọ́ rẹ bàkù tó mú ohun tó dára tó fi fún Olúwa, Ọlọ́run yóò bùkún fún ọ, ó dẹni ńlá. Praise the Lord. Hallelujah. And that is why. Ìdí nìyí. When the word of God is going on like this. Tí ọ̀rọ̀ Ọlọ́run bí eléyìí bá wá ń jáde. They don't care to listen. Wọn ò ní fẹ́ gbọ́. All they are interested is. Ohun tí ọkàn wọn wà ni pé. To pray. Láti gbàdúrà. And receive miracle. Láti gba ìyanu. Then dip their hand in their pocket and say, Pastor, what do you need? Kọ̀ọ̀kan wọ́n bá kò kọ́sì mọ owó jáde pé olùṣọ́ ìgbọ̀nsàn kílẹ̀ nílò gan. I want to give you something. Mo fẹ́ fún yín ní nǹkan. Praise the Lord. Hallelujah. What does that passage say? Kí ni ẹsẹ̀ rọ Bíbélì yìí sọ? My Bible says. Bíbélì mi wí pé. In that passage, Proverbs 15, verse 8. Nínú ìwé òwe orí kẹ̀ẹ́dógún ẹsẹ̀ kẹjọ. Say. Ó wí pé. Even the sacrifice of a sinner, your offering, whatever you want to give, special, how do you call this? The wizard. Everybody should sow. You want to sow any amount of money. If you are saying sin, the Bible says your offering, that sacrifice, that so-called seed offering is an abomination unto God. Bíbélì sọ pé ohunkóhun tí o bá fẹ́ fi fún Ọlọ́run ẹ̀bùn tó fẹ́ fi fún Ọlọ́run àbí ohunkóhun tí o fẹ́ gbìn fún Ọlọ́run pé irú ẹni bẹ́ẹ̀ nígbà tó bá sì wà nínú ẹ̀ṣẹ̀ ó pe irú ẹni bẹ́ẹ̀ ní ènìyàn búburú pé ẹbọ rẹ̀ ó jẹ́ ohun ìríra níwájú Ọlọ́run. It is your sacrifice the Bible refers to as sacrifice. It is your offering. Ọrẹ rẹ òhun ni Bíbélì ń tọ́ka sí pé ó jẹ́ ẹbọ. Whatever you want to sow. Ohunkóhun tí o bá fẹ́ gbìn. Is an abomination unto God. Ó jẹ́ ohun ìríra sí Ọlọ́run. No matter the amount. Kò ní fi ṣe bí owó náà bó bá ṣe pọ̀ tó. It's an abomination unto the Lord. Ó jẹ́ ohun ìríra sí Ọlọ́run. Even your praise, your thanksgiving, you can praise God very well. You know how to, you have a very good voice, yes. You can sing like a legend. Because they say, God say we should praise him. You should bless him. All your thanksgiving, whatever you may want to give, either spiritual or and sometimes, as long as you remain in your sin, as long you are not ready to give your life to Christ, as long you are not ready to obey the word of God, the Bible says it's an abomination unto you. Ohunkóhun tó fẹ́ fi fún Ọlọ́run bóyá nípasẹ̀ ohun ìní rẹ ni tàbí bóyá nípasẹ̀ ẹ̀mí ìyẹn ni pé bóyá ọpẹ́ rẹ gan àti ìyìn rẹ gan o ní ohun gara tó jẹ́ pé ó dùn tó lè fi kọrin sí Ọlọ́run tàbí pé bóyá o lè jó dáadáa fún Ọlọ́run ọpẹ́ tí o bá mú wá fún Ọlọ́run gan níwọ̀n ìgbà tó bá wà nínú ẹ̀ṣẹ̀ síbẹ̀ Bíbélì sọ pé ó jẹ́ ohun ìríra sí Ọlọ́run. That is what the Bible says. Ohun tí Bíbélì sọ ni èyí. I'm not the author, I'm not the writer. Èmi kọ́ lẹni tó kọ. I've read it to your hearing. Mo kà á sí etí ìgbọ́ rẹ. But today. Ṣùgbọ́n lónìí. As you make up your mind. Tí o bá ti pinnu ní ọkàn rẹ. Saying. Wípé. This is your word. Ọ̀rọ̀ rẹ rèé. I know that message is specifically for me. Mo mọ̀ pé ọ̀rọ̀ yìí ó wà ní pàtó fún èmi. I'm ready to give my life unto you. Mo ṣetán láti fi ayé mi fún ọ. And I'm ready to repent from every nonsense in my life. Mo sì ṣetán láti ronú padà kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ yìí tí mo mọ̀ nínú ayé mi. I am an extortioner. Mo jẹ́ alọ́nilọ́wọ́gbà. I've been committing a lot of wickedness. Mo ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ búburú. I am a wicked soul. Mo jẹ́ ọkàn tó borò jáì. But this morning. Ṣùgbọ́n ní òwúrọ̀ yìí. I've realized my mistake. Mo ti rí àṣìṣe mi. I know I cannot deceive you. Mo mọ̀ wípé mi ò lè tán. I want to be truthful to myself. Mo fẹ́ jẹ́ olótìtọ́ sí ara mi. I want to be honest unto me, unto myself. Mo fẹ́ jẹ́ olótìtọ́ sí ara mi. This morning. Ní òwúrọ̀ yìí. In your mercy. Nínú àánú rẹ. Forgive me. Dáríjì mi. Immediately. Kété lẹ́sẹ̀kẹsẹ̀. Even before we pray. Ká tó tiẹ̀ tó gbàdúrà gan. I can assure you. Mo lè fi dá ọ lójú. You begin to feel the hand of God in your life. Wàá máa rí ọwọ́ Ọlọ́run nínú ayé rẹ. Your life will be transformed. Ayé rẹ yóò gba ìyípadà.
and miracle begin to rot in your life. Ìyanu á sì bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ayé rẹ. I believe the message is hard. Mo gbàgbọ́ pé ọ̀rọ̀ náà a ti gbọ́. Is it hard? Ọ̀rọ̀ náà ṣé ó le bí? Ṣó ti le jù? Is it hard? God wants to, he doesn't want you to serve him in vain. Ọlọ́run fẹ́ kí o sí òun lásán. God is faithful to his word. Ọlọ́run jẹ́ olótìtọ́ sí ọ̀rọ̀ rẹ̀. Saying, wípé this seed of Jacob will not seek me in vain. Pé orú ọmọ Jacob kò ní sí òun, kò ní wá òun lásán. You are a seed of Jacob. O jẹ́ irú ọmọ Jacob. Spiritually. Nípasẹ̀ mi. This morning. Ní òwúrọ̀ yìí. As you are here. Bí o ṣe wà níbí. You want to do special work of miracle in your life. O fẹ́ ṣe àkànṣe iṣẹ́ ìyanu nínú ayé rẹ. You want to put an end to your sorrows. O fẹ́ fi òpin sí ìbànújẹ́ rẹ. You want to transform your life. O fẹ́ yí ayé rẹ po. Because today. Torí pé lónìí. It will change your destiny. Yóò yí àyànmọ́ rẹ padà. It will change your story. Yóò yí ìtàn rẹ padà. And your life shall not be the same again. Ayé rẹ ò sì ní rí bákan náà mọ́. Are you ready for him? Jọ wá ṣe tán fún mi. Go before the Lord. Lọ síwájú Olúwa. Confess every nonsense in your life. Jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ sí o mọ̀ nínú ayé rẹ. Say Lord. Pé Olúwa. I don't want to continue to deceive myself. Mi ò fẹ́ tẹ̀síwájú láti máa tan ara mi mọ́. I want to begin to receive answer to my prayer. To receive answer to my prayer. I don't want to come here in vain anymore. Mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa rí ìdáhùn sí àdúrà mi, mi ò sì fẹ́ máa wá síbí lásán mọ́. Confess every nonsense in your life unto him right now and make up your mind to forsake them. Jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ yìí tí o mọ̀ nínú ayé rẹ nísinsìnyí kí o sì pinnu ní ọkàn rẹ láti kọ̀ wọ́n sílẹ̀. For the Bible says. Torí pé Bíbélì wí pé. If we confess our sin. Ìtí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. He is just and faithful. O jẹ́ òun jẹ́ olótìtọ́ àti olódodo. To forgive all our sin. Láti dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. The Bible says. Bíbélì wí pé. He that confesses sin shall not prosper, but he that confesses and forsakes shall receive mercy. This morning, this day, this month is a day of mercy, a week of mercy, a month of mercy. Ẹnikẹ́ni tí ó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ tí ẹnikẹ́ni tó bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá jẹ́wọ́ tó bá sì kọ́ sílẹ̀ yóò rí àánú gbà, torí pé oṣù yìí jẹ́ oṣù àánú tí ó sì fẹ́ fi àánú hàn. Don't allow this month to pass you by. Má ṣe jẹ́ kí oṣù yìí kó fò ọ́ ru. Don't allow this day to pass you by. Má ṣe jẹ́ kí ọjọ́ òní kó fò ọ́ ru. Don't allow this week to pass you by. Má ṣe jẹ́ kí àkókò wákàtí kó fò ọ́ ru. Don't allow this season to pass you by. Má ṣe jẹ́ kí ìgbà yìí kó fò ọ́ ru. This is season of mercy. Ìgbà àánú rèé. When you harden your heart against your creator. Èṣe tó fi sí àyà rere sí ọlẹ́dàá rẹ. The moment you make up your mind. Kété tí o bá ṣe pinnu ní ọkàn rẹ. I can assure you. Mo lè fi dá ọ lójú. Your life shall not be the same again. Ajé rẹ ò ní rí bákan náà mọ́. Are you ready? Ǹjẹ́ o ṣe tán bí? Make up your mind. Pinnu ní ọkàn rẹ. Don't deceive yourself anymore. Má ṣe tan ara rẹ mọ́. Because you cannot deceive God. Torí pé o lè tan Ọlọ́run. You know how long you have been coming. Ìgbà tó ti ń wá. You know how many places you have been to. O mọ gbogbo ibi tí o ti dé. You know how many years you have been in this serious bondage. O mọ iye ọdún tí o ti fi wà nínú ìdè tó le pọnrán òye. But today. Ṣùgbọ́n lónìí. Immediately you make up your mind. Kété tí o bá ti pinnu ní ọkàn rẹ. He will surely settle free. Yóò tu ẹ sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. He will set your family free. Yóò tú ìdílé rẹ sílẹ̀. And your life shall not be the same again. Ayé rẹ ò sì ní rí bákan náà mọ́. Are you ready? Ǹjẹ́ o ṣe tán bí? Húrí kà sírí kò sókò bò ṣídàbà. Ereke púrí kà sí kò sókò bò. Aha. Make up your mind. Pinnu ní ọkàn rẹ. I can assure you. Mo lè fi dá ọ lójú. Immediately you make up your mind. Kété tí o bá ti pinnu ní ọkàn rẹ. Your life shall not be the same again. Ayé rẹ ò ní rí bákan náà mọ́. You begin to witness special work of miracle
in every facet of your life. O bere si ni ne ireri akonse ise ijanu ni gbogbo na aye re. Aha. Thank you Jesus. Thank you Jesus. Thank you Jesus. Thank you Jesus. I beseech you, mercy of God, don't allow this moment to pass you by. Mo fi yan Olorun be o, jowo ma se je ki akoko yi ko fu oru. Don't allow this moment to pass you by. Ma se je ki akoko yi ko fu oru. God said he want to have mercy on us. Ohun yo sanu fun wa. Who can see on the condition that you are ready to change? Lori ipele wipe ti o ba ti se ton lati yi pada. Enough is enough. Wo to ge. Don't deceive him anymore. Ma se ton mo. As you are trying to deceive him, allow the challenges to become complicated. Nimo igba to ba pinu pe boya to ngbiyanju lati pe o ntan Olorun nse lo mu ki awon ipenija re pe ki o ma le poran si. You know that you are an extortioner, you are a manipulator, you are a liar. O mo wi pe Olorun ni lowo gba ni o 419 ni o o ti je pe opuro ni o bakan na. You know you are a fornicator. You know you are an adulterer. You know you are a smoker. You know you are a drunkard. Why should you continue to deceive yourself? Oh my God, like bere ni o pa saja ni o moti ni o o se mo seja e se to fi tesiwaju lati ma tun ara re. You find it difficult to forgive other people. For how long will you continue to suffer? O nira fun lati le dari je elomiran fun igba wo lo fi ma jiya pe to. As long as you have bitterness in your heart, there is no way God can have mercy on you. Niwo igba ti o ba se ni ikoro okan yi ninu okan re ko si bi Olorun se fe sanu fun o. As long as you harden your heart against the express word of God, it will be difficult for God to have mercy on you. Niwo igba ti o ba si aya re le si oro Olorun to n jade tara si o, o ko ma nira pe ko Olorun ko sanu fun o. Because that passage of scripture says God heareth no sinners. Sori pe soro bibeli wi pe Olorun ki gbo ti elese. Ore ka siri ko soko bo shidi kata. Yes, yes, yes. Thank you Jesus. So people have made up their mind right now. Awon ko tin mu pinu ni okan won baye. So people have made up their mind right now. Awon ko tin pinu ni okan won. It means they are fed up. Yan ni wi pe o ti su won. With the body of sin, they have made up their mind. Wọ́n ti pinnu kúrò láti jáde kúrò nínú ìdí ẹ̀ṣẹ̀. And God will surely have mercy on them right now. Ọlọ́run yóò sì ṣàánú fún wọn nísinsìnyí. Yes, thank you Jesus. Jésù ṣe. Yes, miracles have been wrought in our life right now. Ìyanu ṣẹlẹ̀ nínú ayé wa báyìí. Miracles have been wrought in our life right now. Ìyanu ṣẹlẹ̀ nínú ayé wa. Miracles have been wrought in our life right now. Ìyanu ṣẹlẹ̀ nínú ayé wa. Miracles have been wrought in our life right now. Ìyanu ṣẹlẹ̀ nínú ayé wa. Miracles have been wrought in our life right now. Ìyanu ṣẹlẹ̀ nínú ayé wa. As we made up our mind. Bí a ṣe pinnu ní ọkàn wa. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. Since we have confessed all those things unto the Lord, all what we are going to do now is to ask him that, Lord, forgive me, pardon me, and give me the grace not to go back into those sins. Niwọn igba ti a ti jẹwọ ẹsẹ wa fun Olorun, ohun kan ti a o bere lọwọ rẹ nisisi ni pe Oluwa dariji mi si fun mi ni ori ọfẹ ki ma se pada lọ sinu awọn ẹsẹ iwọn yi mọ. So let's quickly do that. Ẹ jẹ ki a ṣe le ni kiakia sọkan sọ fun o. Give me the grace. Fun mi ni ori ọfẹ. Not to go back. Ki ma se pada sinu ẹrẹ mọ. Into those sins. Sinu awọn ẹsẹ wọnyi. Write my name in your book in heaven. Kọ orúkọ mi sínú ìwé rẹ ní ọ̀rọ̀. And today you have become my personal Lord and Savior. Lónìí o ti di Olúwa àti Olùgbàlà mi. In Jesus' name we pray. Amen. Let's rise up. Ẹ jẹ́ kí a dìde.
The scripture says, seek ye first the kingdom of God and his righteousness. And all the healing, the deliverances, the victory, the blessings, the prosperity, the children, the wife, the husband you are looking for, he said, he will add them unto you. And I believe you will not miss your blessings this morning. Amen. So let us pray. Father, in the name of Jesus, we thank you very much this morning because you have opened our eyes to see what has been hindering our prayers, what has been denying us of our blessings. We never knew that it has been sins, iniquities in our life, whether secret or open sins. Father, today, as we have confessed, pardon and forgive us in Jesus' name. Amen. Our Father, we need your grace. But ourselves, we cannot. That is why we are praying today, your grace, not to go back into those sins. Give us that grace today in Jesus' name. Amen. And today, we have accepted you as our personal Lord and Savior. Let our name be written in your book in heaven in Jesus' name. Amen. And all the bread meant for children that devil, Satan, and enemy have been denying us of. Healing is one of them. Deliverances is one of them. Having good job is one of them. Having good husband, good wife, prosperity, all these things. Because we have been sinning against thee, all these are children's bread. But today, as we have become your children, all this bread will be given unto us in Jesus' name. Amen. As the doors have been opened now to receive more, that more, let it be our portion this morning in Jesus' name. Amen. Let it be our portion this day in Jesus' Amen. Name. Amen. Father, we thank you. Thank you. Because I know you have answered. Thank you. Our faith to receive that more. Give us that faith now. In Jesus' name we pray. Amen. Praise the Lord. Hallelujah. Amen. Amen. Whatever you may love to do now, just believe and obey. Oh, call to my daddy while that is shining since he was shot by Bokyo Sigbaran say. Do you believe that your coming here this morning shall not be in vain? Do you believe that God is here to meet with you, that is to meet you at the best point of your need? Pardon? Whatever may be your challenge, it may be one, o le je yokan, two, meji, three, meta, four, merin, or more. Tabi ko be o po ju no lo. Matter what it is, o ko ti ko ba je, begin to pour your heart out to him right now. Bere si ni tu okan re fo baye, ah, you will see what we do in your life. O si ro ti o se ninu aye re, pour your heart out to him. Tu okan re jade fo like Hannah of old, gege bi Hannah ti igba ni, like Jacob of old, gege bi Jacob igba ni. Yes, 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 yes. Pour your heart out to him. He will prove himself to you right now, this morning, as a pre-answering God. Even the God that he answered by fire. And you come back next week to testify. I can assure you. Yes. Yes, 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 yes. Thank you, Jesus. Thank you, Jesus. Oh, yes. Oh, yes. Yes. Yes, yes, yes. Aha. Aha. Cry unto him. His word says, call upon me, and I will answer thee and show thee great and mighty things which thou knowest not. Yes. His word says, ask, he shall receive. Seek, he shall find. And he that asketh, receiveth. Which means, if you don't ask, you don't receive. If you don't seek, you cannot find. Oh,
ẹwà kẹrẹ yóò ṣe rẹ o túmọ̀ sí pé tí o bá bèrè yóò lè rí gbà tí o bá sì wá o lè rí. Pray according to his word. Gbàdúrà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. He is a prayer answering God. Ó jẹ́ Ọlọ́run tó ń dáhùn àdúrà. And he is a God of mercy. Ó sì jẹ́ Ọlọ́run àánú. He will prove himself this morning as a God of mercy. Yóò sì jẹ́rìí sí ara rẹ̀ ní òwúrọ̀ yìí gẹ́gẹ́ bí Ọlọ́run àánú. In your life. Nínú ayé rẹ̀. In your family. Nínú ìdílé rẹ̀. In your ministry. Nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. In your work. Nínú iṣẹ́ rẹ̀. In your career. Nínú ẹ̀kọ́ rẹ̀. In your business. Nínú òwò rẹ̀. In your ministry. Nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. In every facet of your life. Àti ní gbogbo ọ̀nà ayé rẹ̀. Thank you Jesus. Thank you Jesus. Yes. O gbàdúrà ẹ lọ́wọ́ lọ́wọ́ báyìí. O gbàdúrà ẹ lọ́wọ́ lọ́wọ́ báyìí. He is hearing your prayer right now. O ló ń gbàdúrà ẹ lọ́wọ́ lọ́wọ́ báyìí. He is hearing your prayer right now. Dandan ni kò gbọ́ tiẹ̀. It is a must for him to hear you. Yes. Dandan ni kò gbọ́ tiẹ̀ lówùúrọ̀ yìí. It is a must for him to hearken unto you. Mo ní dandan ni kò gbọ́ tiẹ̀ lówùúrọ̀ yìí. My son, it is a must for him to hearken unto your prayer. Dandan ni kò gbọ́ tiẹ̀ lówùúrọ̀ yìí. It is a must for him to hearken unto your prayer this morning. O ti gbọ́. He has heard you. O ti gbọ́. He has answered. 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 Mo ló ti gbọ́. I said he has answered. Bẹ́ẹ̀ni. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ tẹ̀rí pé tó ti gbọ́. Begin to thank him because he has answered. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ tẹ̀rí pé tó ti gbọ́. Begin to thank him because he has answered. Mo ní kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ tẹ̀rí pé tó ti gbọ́. I said begin to thank him because he has answered your prayer. Mo ló ti gbọ́. I said he has answered. Because it's a God that had oil by fire. Torí pé ó jẹ́ Ọlọ́run tó ń fi iná dáhùn. Mo ló ti gbọ́, ó ti gbọ́. I said he has answered. Bẹ́ẹ̀ni. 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 Ó ti gbọ́, ó ti gbọ́, ó ti gbọ́. He has answered. Orika porika siri kosoko musidaba. Bẹ́ẹ̀ni. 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 O ti gbọ́sẹ̀, o ti gbọ́. He has answered. Oh yes. Bẹ́ẹ̀ni. Oh yes. Bẹ́ẹ̀ni. O ti gbọ́sẹ̀. He has answered. Thank you Jesus. Jesus ose. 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 Amen. Amen. Thus says the Lord. Báyìí ni Olúwa wí. My people. Ẹ̀yin ènìyàn mi. Because of what I've done in your life. Nítorí ohun tí mo ti ṣe nínú ayé yín. This morning. Ní òwúrọ̀ yìí. Orí kẹsìrì. I will give you few minutes. Mà fún yín ní ìṣẹ́jú díẹ̀. To mock the devil. Láti pẹ̀gọ́ sátánì. As you laugh. Bí ó sì rẹ́rìn-ín. You are mocking the devil. Bẹ̀bá ṣe ń rẹ́rìn ẹ̀ ń pẹ̀gọ́ rẹ̀. And I will do more in your life. Èmi yóò sì ṣe sí nínú ayé rẹ̀. Orika porika sairi kosoko busidaba. Rakorika siri kosoko busidaba. Ereke purika sairi kosoko busidaba. Ereke purika siri kosoko busidaba. Rakurika sairika. Orika sirika. Amen. Amen. Whatever you could not be to do right now. Ohunkóhun tó lè ṣe tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n. Anything at all. Ohunkóhun tí kò bàjẹ́. Anything you could not be to begin to do it. Ohunkóhun tó lè ṣe tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe. Begin to do it. Má ṣe. And have faith in God. Have faith in God. Kí o sì ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Believe he has done it. Gbàgbọ́ wípé o ti ṣe. Yes.
Benny. Uh-huh. Benny. Uh-huh. Benny. Uh-huh. Benny. Uh-huh. Benny. Uh-huh. Benny. Uh-huh. Benny. He has turned our life around. What is your ye wapo? He has made a way for us. We are past will be no way. What is an affine metico siono? He has transformed our life. What is your ye wapada? Oh yes. Benny. Thank you, Jesus. Yes, O she. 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 Urika. Amen. Amen. Don't say the Lord. Bye, Noluawi. My children. And your mom, me. You cannot deceive me. Oh, later, me. I have done some things in the life of some people. But it shall walk on in a young walker. They are ashamed to come forward to testify. Oh, don't say one lati jade, one lati jerry. I'm not happy about it. Inu mi o disuele ye. There are many. Wapo. Some of them are here. Awon kan wo ninu won wa nibi. And I want them to come forward. Mo si fe ko wa si waju. Kurika seri kusoko bo koba karaka shidaba. Rakurika seri kusoko bo shidaba. Kurika seri kusoko bo shidaba. I have done some people. I have done some things in the life of some people. Great and mighty things. But they are not ready to come forward. To testify. Lati Jerry. Why? Kilo de. I am not happy. Inu mi odun. Because. I've done great things in your life. Tori pe mo ti se won la ninu aye yin. Kurika siri ku pa kurika siri ko soko bi shidaba. Ra kurika siri ko soko bi shidaba. Kurika siri ko soba karaka si. Kurika ti. Ah. Kurika. You cannot deceive me. Eh o le tan mi. I know what I've done in your life. Mo mo ti mo ti se ninu aye yin. I know what I've done in your life. Mo mo ti mo ti se ninu aye yin. Don't hide it. E ma se fi pamo. Don't keep it to yourself. E ma se fi pamo fara yin nikan. It's a sin. O je ese. The devil is accusing you. Satan en fi yin so. And when the devil accuses you. Nigba ti Satan ba si fi o so. And urika siri you don't restitute. You don't restitute. Ti o si satunse. It can strike again. O le ta fa pada. It can strike again. O le ta pa fada. It can attack you. O le call o se. You are giving him, you are giving room to the devil to attack you. O wa lo so wa fi eleyi sile ku sile fun Satan lati call o. As you keep it to yourself. Bi o se pa mo fara re nikan. Urika siri ko soko bo sile. There are many. Wo po. But somebody are here this morning. Alara mo won wa nibi lowuro ye. O pa kurika sirika sokobo. Many of them don't come here again. Opolopo won wa sibi mo. But they will know that they have committed sin. Sugbon won mo wi pe awon ti dese. Kurika sirika sokobo shidaba. Ra kurika sirika sokobo shida. Kurika sirika sokobo shidaba. Oraka siri ko soko bi sida. Amen. Amen. Is there anyone of them want to say something? Jare ani kan ninu won to fe so. Fe so. Okay sir. Praise God. Oruko mi ni Eda David Ajayi. Mo n gbe ni Okeodo. Satani pon mi loju die. Lodi di bi ose meri tin ba tin bon bi ka mi ma break down loju ona mi o ni debi lojo kan nigba to ma di ekerin mo de command nbe ye moto ye tun break down again la si kan to se sugbon tin ba lo bomiran moto ni break down sugbon tin ba tin bon bi ni moto mi ma break down igba yen mo pe baba mo saleye fun won mo tun soro yen na dada sugbon ni jo yen sa mo wa mu kini e kuro mo ni komo mi ma lo sibi pe iyan mu wa bajele ni omo yen wa sibi nigbati mo pe mechanic gba mi se moto yen mo gbe moto ya sibi mo so wi pe lati jo yen lati jo yen gbogbo igbogun satani e wa pata
olopapata I nkan to wa sele ni gbadun baba nso yi wi pe oro ni e o wa lokan mi o ma nje ibadun je fun mi ti ba ti ranti pe mi o je isagba oluwa ogun ti satan ogun ti olorun se ninu aye mi oro ye wa npe mi lokan o lo je ki jade amen. That is achieving God for what God did in his life, that for first consecutive programs, that oftentimes you want to come say his car will either break down somewhere and not be able to make up the program. But if you want to go to elsewhere for any other programs, the car will not have any fault. But the last time the car did that, this our father forced himself down here, and since that day, the car stopped breaking down. Thus says the Lord of hosts. They want to kill you. Want to make to bat it debi. They know that when the moment you get here, that it will not be possible for them. To bat him bo. If the moment is coming, what do so no? They will go and stand on the road. Shugboni bato pe iranse mi. But when you call my servants, iranse mi ba mo wi. And my servant rebuke them. And that is why you are able to come here. And I have conquered the battle. Says the Lord of hosts. Amen. What the Lord has for you, sir, is much. But it's not for public consumption. It's private. I'm not saying you should come and see me. But when it begins to manifest to yourself, you will know. You will remember that that boy said Baba, it. You dara fun you. Amen. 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 Whether the devil light or not, Satan, whether the enemy light or not, you will surely fulfill your days. Amen. And you and your family shall fulfill your divine destiny. In the name of Jesus. Amen. Ephesus. Okay, open it. Praise God. Oruko mi ni Maria Afolabi ni ati Agege. Mo dupe lowo Olorun ti o je ki o le pa omo mi ibi ta tin taja mo ni idojuko ni orisirisi bi omo yen se nlo ibi to ti lale awon okaja ni okaja awon meji bagi to wa lowo owo omo enikan to wa leyin o gba okada yen o gba bagi bet omo fi sile pelu bo se gba yen omo yen ju omo I pe Jesu lo ba mi ju tori pe owo to wa na ki se emi mo ni omo yen ju oni igba ton pe subu oni won ba ti okada no ba ti bagi le ejiji ijo bi medo kan jini jini yen o si momo bi oye ose to koja yen na emi na le wa bi ara mi se ri ti ara mi o ya bet mo dupe olorun kun mi ni isegun pelu santan tun ni pe ka ma ka ni ojo orun yen mi mo se wa musa ri pe nkan na o bi igba tin kan rin yan mole bi o se mu obe bo niyan to fe bi ge mi ni orun mo wa ri pe mo ri iya mi lokan mo wa so pe mama mi ohun wo ni igba ti o wa daun mo wa so pe ah Jesu bi mo se taji niyan ti eniyan ori bi ge mi lorun idojuko yen obirin yen ba se jo ntaja to o ba fe gba customer lowo eyan eje ti a ri oja ra lo ma lo double cross a de ta oja yen fun won be ti bo se se to o double cross customer yen mo ni a ri oja ira be koran be tin ba kan fi 200 tin ba fi ta fun e o ta kun ni 65 o ra ti emi ni 68 o de papa ba mi ra idojuko yen o po to be ge sugbon olorun o nfun mi ni isegun ni gbogbo ona e ba mi yin amen. Among me is appreciating God over three things. One, you appreciate God that God
did not allow the armed robbers to destroy the life of the child. Even with the money, God helped the child to drag the bag with the full of money with the armed robbers on Okada, and God saved the child. And also I've said God that in her dream, she dreamt that someone was coming with a knife to slaughter her. She saw her mother. She saw the physique of her mother, and she was beckoning on the mother, "Mommy, save me." But when she remembered that the mother couldn't do anything, she shouted Jesus, and so Jesus saved her in her dream. And lastly, at a marketplace, God gave her favor. Even when there's a particular person that wants to drag the market with her, but God still gave her favor. Amen. Amen. Morning to your daughter, so I'm on the phone. I remember the day you called me on the phone. That's why we pray. Ẹni àwọn kan wà tán gbógun tí náà fẹ́ kẹ́ tajà yín abẹ́kọ̀ ẹ ṣáàṣì àwọn àlàyé torí time àwọn tí mo gbàdúrà fún yín báyìí ló àwọn ogun wé. Thus says the Lord. Wọ́n fẹ́ pa. They want to kill you. Ṣùgbọ́n. But. Mo ti dá padà sórí wọn. I have returned back to them. Ó gbúrò gbọ́ o. You were here. Bẹ́ẹ̀ ló àwọn ogun wé. Says the Lord of hosts. Àlàáfíà. Peace be unto you. Ta ló sọ pé òun pè lójú oorun. Who did this chase he called on in a dream? To ba ko fun agbara Olorun. If you are not filled with the power of God. Afi woli to ba ma tan e je. Except the prophet that will deceive you. Ele to ba fi ma pe Jesus loju ala. Instead of you calling Jesus in your dream. Ki lo ba ma pe? What will you be calling? Hallelujah, iya Olorun. Say the head of his mother in heaven. Iya to wa to ti ku o le gba yan abi. The mother that is there, can she save? O le gba yan. To ti Mama, Oluwa fe ke di alagbara. God wants you to be powerful. Agbara ti die beside en to se o fe gbe wo yin. God wants to empower you with the power that will return evil back. Or ka siri ko para back the power back to say that I've come upon you this morning that I am Jesus. Amen. To ba gba agbara to ma ja fun e loju ala o ti gba nkankan o. If you have not received the power that will fight for you in your dream, you have not received anything. Nkan to ba wo esu le fi e se. Whatever the devil likes, he will do with you. O lo fi je pe elomirun wa. And that is why there are some people. Mi ro pe church kan wa tese o ti te. There is no, I don't think there is any church that they've never visited. To ba ti de biwa. The moment they come here. Awon je po won bi o. Ah, which is a many year. Ba ti de bo mi. Awon je po lo. Go to another place. Teba da daruko church ta je gan osi ta je osi emi gan fun mi ma fi bele mi gan ma lo sibe church be lo ni aje osi. Is there any church that there is no witches? Teba wo so fun ko. Ah, even when you put on white garments. Loruko Jesus esu ni ri emu. Amen. The devil will not capture you. Ninu aye yi. In this world. Ogun la wa ja. We are here to fight the battle. That is the secret I want you to know. This world is what? Full of battle. It's a battlefield. We are here to fight a battle. The only church I know that there is no witches there. You want to know. What is it? Pray the Lord. Hallelujah. What is it? I will tell us. I will tell us. Pray the Lord. The only church ti aje o si ni yi. This is the only church where there is no witches. Ebi tan ti wa su lori ese. Where they never preach over sin. Abi o la fe lo sibe. How many of us want to go there? O je o mu. A lowo ṣugbọn orun apade streets. You will be well fed there and you will be rich, but at the end is hellfire. How many of you want to be there? Èèyàn mélòó ló fẹ́ lọ síbẹ̀? Ibi tán bá ṣe ń wàásù ẹ̀ṣẹ̀ jù. Where they are preaching that over sin most. Tọ́sẹ̀ ń gbàdúrà dáadáa. And they are praying very well. Ibẹ̀ ni Satani máa ń fi ṣe base. That is where the devil will took as his base. Ó ti mọ̀ wípé. He knows that. Tọ́ bá ti ń wàásù ẹ̀ṣẹ̀. If they are preaching against sin. Tọ́dẹ̀ ń ṣe. And they are doing it. Tọ́dẹ̀ ń gbàdúrà. And they are praying. Ó ti mọ̀ wípé wọ́n ó lọ sọ́run. He knows that they are going to heaven. Nípa bẹ́ẹ̀. By this. I make sure wípé òun ṣe kí ni. You make sure that. Kọ́ máa wàásù ẹ̀ṣẹ̀ mọ́. They don't preach against him. Kọ́ dẹ̀ máa gbàdúrà mọ́. And so that they will not pray again. Lórúkọ Jésù. In Jesus' name. O ní jèrò ọ̀run àpárí. Amen. You do not be a candidate for hellfire. O ní jèrò ọ̀run àpárí. Amen. Àwa ta fẹ́ sọ. Some of us I want to testify.
time ti lo ma binu mo. Our time is fast spent. Bai lu omogun wi. Thus says the Lord of hosts. E kan ti mo se leni. What I've done today. O ni agbara. Is so powerful. Nigba to ba di ose to nbo. Next week. E wo jere. You come and testify. Bai lu omogun wi. Says the Lord of hosts. Alafia. Peace be unto you. Amen. Don't go yet. Don't go yet. Am I still, Lord? Pastor. Pastor, sir. He has done for me. He has done for me. He has done it for me. Oh, what my father cannot do. He has done for me. What my mother cannot do. He has done. E so be o ti se fun mi o ti se fun mi Jesu ti se fun mi o ti se fun mi o baba mi ko le se o ti se o mama mi ko le se o ti se o hallelujah o ti se one more time he has done it for me He has done it for me. I can't hear your voice. He has done it for me. Oh, what my brothers cannot do. He has done for me. What my sisters cannot do. He has done for me. Hallelujah. He has done for me. Our Lord, our God, we return all the glory back to you. According to Psalm 104, the scripture says, He is the one that doeth wonders that no man can do. Unto thee we ascribe all glory and honor. Father, be praised in the name of Jesus. Amen. For all you have done today, Father, we appreciate you. Thank you, Jesus. The Lord is still working. The Lord is still working. As I'm praying, I saw somebody in white distributing flowers to people. The Lord is still working. Father, we thank you for all you have done and for what you are still doing. Lord, be praised in the name of Jesus. Amen. I pray in the name that is above every other name. Everything you have received today will be permanent in the name of Jesus. Amen. The devil, the enemies will not snatch away your blessings in the name of Jesus. Amen. That healing is permanent. Amen. That deliverance is permanent. Amen. That blessing is permanent. Amen. That promotion is permanent. Amen. In the name of Jesus. Amen. The type of favor you have not enjoyed before. After this morning's encounter, go and enjoy it in the name of Jesus. Amen. The people that have not shown you mercy before, after this morning's encounter, they will show you mercy in the name of Jesus. Amen. The doors that you have knocked from January that refused to open, after this morning, as you knock the doors, they shall be opened in the name of Jesus. Amen. No sudden death for you. Amen. Arrow of untimely death will not locate your family. Amen. It will not locate your children. Amen. I want to hear a louder amen. Anybody that rise against you after this morning, they will fall before you. Amen. If you believe it, shout aloud, amen. Amen. Thank you, Jesus. Blessed be your name, Lord. Hallelujah. Everything you have settled in the spiritual, physically, Lord, let them begin to manifest. Amen. Thank you, King of Glory. Continue your work in this place. Amen. And let your name alone be glorified. Amen. In Jesus' glorified name we have prayed. Amen. Amen. Clap for Jesus. Clap for Jesus. Clap, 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 clap for Jesus.
Amen.